ìmọ́lẹ̀. Bí a ti ń gbé ọ̀gá nígbà tí a ń wọnú ọ̀rọ̀ yìí àti ìgbà yìí lọ, Olúwa gbé ògo rẹ̀ ga lára wa. Gbogbo ọkàn tí yóò gba ọ̀rọ̀ ọjọ́ òní lórúkọ Jésù fi ìmọ́lẹ̀ rẹ̀ hàn wọ́n Olúwa. Òkùnkùn jẹ́ kó bìlà níwájú wa. Nígbà tó ń parí ohun gbogbo lónìí, jẹ́ ká ní ìpín pẹ̀lú àwọn mímọ́. Ní orúkọ Jésù Olúwa wa. Ọ̀rọ̀ tí a ń wò ní ìmọ́lẹ̀ Ọlọ́run. Our theme is the light of God. Àti kókó rẹ̀ ó ní ìfihàn Jésù Kristi. And the topic is revealed Jesus Christ. Ẹsẹ̀ wúrà tí a ń kà lónìí ó wà nínú ìre ti Jòhánù orí kìíní ẹsẹ̀ ìkẹrìnlá. Ọ̀rọ̀ náà sì di ara. Ọ̀rọ̀ náà sì di ara. Òun sì ń bá wa gbé. Ó sì ń bá wa gbé. Àwa sì ń wo ògo rẹ̀. Àwa ń wo ògo rẹ̀. Ògo bíi ti ọmọ bíbí kan ṣoṣo. Ògo bíi ti ọmọ bíbí kan ṣoṣo. Láti ọ̀dọ̀ bàbá wa. Láti ọ̀dọ̀ bàbá wa. Ó kún fún oore ọ̀fẹ́. Ó kún fún oore ọ̀fẹ́. Àti òtítọ́. Àti òtítọ́. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Glory be to God on high. Ọlọ́run fẹ́ kí a mọ bí òun ti rí. God wants us to know how He is. Pé the perfect God came to reveal a perfect man. Pé Ọlọ́run aláṣepé ó wá láti fi ènìyàn àṣepé hàn. Kò tí ì di ṣíṣe. Ọlọ́run tó pé. The perfect God Ó fi pípé rẹ̀ hàn nínú ènìyàn. wants to show His perfect Pé tí in a bá man. gbé èèyàn kan kalẹ̀ ká sọ pé ẹni yìí pé. That when man is established, we say this is the perfect Bí man, Ọlọ́run tó pé. and that God will be perfect. Ọlọ́run alágbára yìí. This powerful God Ó láti bẹ̀rẹ̀ ọdún yìí fún ìwọ àti èmi. is the one with which we have started this year Kí with, a máa wò gẹ́gẹ́ bí àwòrán. so that we can see as the image Ohun tí a ń lépa láti dà. what we strive to be, Kí a sì wá máa múra nínú ọ̀rọ̀ àti nínú ẹ̀mí nínú àdúrà. and struggle in body, spirit, and prayer Láti máa sọ pé mo fẹ́ kí n dàbí Jésù. to strive to be like Jesus Nínú ohun gbogbo tó jẹ́ ògùn Ọlọ́run. in everything that is the glory of God. Nígbà náà ni agbára wa yóò pé nínú ara wa. That is when our power will be complete, Torí ẹ̀mí ni yóò máa darí ayé wa. because we will be led by the Spirit. Ara tí kò ní èrè kò ní jẹ́ alákòóso ìrìn àjò wa. The flesh that has no gain will not direct our journey. Èyí ni ọjọ́ òní dúró fún. This is what today stands for. Èyí ni àgbékalẹ̀ blọ́ọ̀kì kìíní lórí ilé tí a fẹ́ kọ́ fún ayé wa. This is the first block in the building of our life. Òun ni a fi mú ẹ̀kọ́ kíkà àkọ́kọ́ Genesis chapter 1. That is why the first lesson, Genesis chapter 1, Èyí tá a bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní. from verse 1. Mo fẹ́ ká fi ọkàn bá lọ púpọ̀. I want us to concentrate on this Torí Olúwa fẹ́ kọ́ ilé ẹ̀mí fún wa. because God wants to build a spiritual house for Kí ẹ us lè máa yọ̀ nínú rẹ̀ kí ààbò kó lè dájú ní abẹ́ rẹ̀. so that we can rejoice in it and we are protected. Wọ́n ní so that we can become partakers of the divine nature of God. Kí a lè jẹ́ àjùmọ̀jogún ìhìnrere Ọlọ́run. Nítorí ní lẹ́bù yẹn tó o bá ti débẹ̀, Because when you get to that level, ọ̀tá pàápàá kò lágbára lórí rẹ mọ́. even the enemy has no power over you. Ìṣẹ́gun rẹ bẹ̀rẹ̀ ní wákàtí yẹn. Your victory starts from that hour. Nígbà tó bá pàdé rẹ, And when they meet you tó sọ pé and you say, Christ in me, the hope of glory. Jésù nínú mi ìrètí ògo. Ẹ tẹ̀síwájú ẹ bá kà á. Ní àtètè kan ṣe. Yes. Ọlọ́run dá ọ̀run òun ayé. Ayé sì wà ní júùjú. Ó sì ṣófo. Òkùnkùn sì wà lójú ibú. Ẹ̀mí Ọlọ́run sì ń ràbàbà lójú omi. Ẹ dúró bẹ́ẹ̀. The beginning of the life of every human being Ìbẹ̀rẹ̀ ayé gbogbo ẹ̀dá is from ground zero. ó bẹ̀rẹ̀ láti ilẹ̀ pátápátá. When you had no structure, you had no form. Tí a ò bá ní nǹkan kan, tí a ò ní nǹkan tí a dúró lé. And you will discover that when you look at a small kid, Tí a bá wo ọmọ kékeré tá a gbé jáde nínú ẹ̀jẹ̀, brought out of the mother, á wuni lójú, it is beautiful to behold, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run ni tó ń rá bàbà, but it's the Spirit of God that is tí rolling kò rí ibi dúró lé. with nowhere to dwell Títí Ọlọ́run wá fi ṣe tá a máa rá nígbà tó gbọ́ tẹ́ àwa máa rìn. until it
runs around lójú màmá lójú bàbá á di ọkùnrin. before father and mother becomes a man. ẹ̀fà tó lè ga ju àwọn òbí rẹ̀ lọ ní ara. May even be taller than the parents in flesh. ní stage yẹn ọlọ́run sọ fún ọ wípé At that stage God is telling you, you are just a partaker. ó kàn jẹ́ àjùmọ̀. èmi ni mo ní nǹkan mi. I own my thing. èmi ni mo ní ògo bẹ̀. I own the glory. èmi ni mo ní ọlá bẹ̀. I own ayé the wà ní glory. òfo. The world ó was ní ó wà divided ní jújú. and was without. òkùnkùn wà lójú ikú. And there was darkness on the earth. kí lójú ikú? What is the earth? ọkàn ènìyàn. The mind of man. èrò ènìyàn. The thoughts of man. gbogbo ohun tí ẹ̀dá ń kó pọ̀ tó sọ pé ènìyàn ni mí. All that we gather to claim as an individual. but the soul is the seat of appetites and desires. ìyẹn ni wípé nínú ọkàn. In our mind, mo fẹ́ dogún mo fẹ́ dọgbọ̀n mo fẹ́ kọ́lé mo fẹ́ ralẹ̀ mo fẹ́ da lágbára. all our ambition inú ọkàn ló ti ń wá. comes out of the mind. inú ọkàn ni màá bàjá màá gbẹ̀mí ẹ̀ màá pa á màá ba ayé ẹ̀ jẹ́. I will inú find ọkàn ló ti ń wá. all thoughts inú come ọkàn from the náà mind. láti sọ pé màá gbéga màá ràn lọ́wọ́ màá tì lẹ́yìn. All thoughts come from the it mind. is the seat of appetites and desires. Èso ohun tí ó wù wá ni. pé kí ni mo lè rí gbà nínú ohun tí mo ń la àárín rẹ̀ kọjá nínú ayé. What will I benefit from my ibi tí job? ọkàn wà nìyẹn. That is where the mind ṣùgbọ́n òkùnkùn wà ní ojú rẹ̀. is. But there was darkness on it. when the soul was still to become part of man's expression. òun ló sọ̀rọ̀ pé òkùnkùn wà ní ojú ikú. that is the point at which you cannot discern. You don't know the difference between A and B. You are still at the point of becoming truly expressive as a being. Èyí ni ìgbà tí a kò mọ nǹkan kan láti sọ pé eléyìí ló wù wá láti. òkùnkùn ló wà lójú ikú nígbà náà. There was darkness over the bí fall. àwọn ọmọ wa Just like our èyí children tó jẹ́ pa bí that were born, nígbà tó kùnkùn wà lójú ọkàn wọn. when they have darkness on their mind, ohun tó wù tó lè fi wọ́n ṣe máa ṣe é lọ. whatever you like you can do with them nítorí pé wọn àdágbára láti sọ pé má ṣe é. because they don't have power to reject. but nígbà tí ọkàn bá wọ inú ara. But when the mind enters the body, religious expression and even science says that until about 6 weeks the soul does not come into the body. wípé fọ́ẹ́tùsì tó jẹ́ pé ó ń dàgbà tá a sọ pé mo ti miss period. the ó mì pé mo ti lóyún. the conception of being pregnant, is just there. the soul is still to come in. ẹ̀mí ò tí ì wọnú rẹ̀ nígbà yẹn. ó sọ ní Psalm 139 bẹ́ẹ̀. He says in Psalm ó ní nígbà 139, tí a ń dá mi ní ìkọ̀kọ̀ when I have been created in secret, ní àràbarà in a miracle, kí ọkàn mi kó tó wọ inú ara mi. before my mind enters into my ìwọ body, Ọlọ́run ti mọ̀ nípa rẹ̀. you God knew about it. àti ní ìgbà náà ló ti mọ ohun tí kò pé ní ara mi. And then you knew the imperfections in bíbélì me. wa ní ojoojúmọ́ òun ló ń tún un dá. And the Bible says every day you sọ fún ẹ pé the Lord is recreating you every day. Ọlọ́run fún ẹ̀dá kò lóko. gbọ́ dáadáa the Lord is recreating Fún ẹ̀dá lóko. all anomalies in your system, Ọlọ́run tí kò dára níbẹ̀. all negatives in your body. Ọlọ́run tí kúrú níbẹ̀. they are having the touch of God Ọlọ́run tí wọ́n and the finger of God ti ọwọ́ Ọlọ́run. repairing, Ọlọ́run tí remaking, Ọlọ́run. remolding. agbára Ọlọ́run ní èyí. This is the power of God. so ohun tí a wò pé òkùnkùn wà ní ojú ibú yìí. What we are looking at that there is darkness over man the is still a work in progress. Ènìyàn jẹ́ iṣẹ́ tí à ń ṣe lọ́wọ́. ẹ̀mí Ọlọ́run rá bàbà lójú omi. And the spirit of God was roving over the the water. working party and the working power is the spirit of God. Nǹkan tí ó ń ṣiṣẹ́ àti iṣẹ́ tó ń ṣe ni ẹ̀mí Ọlọ́run. ṣùgbọ́n ó wà kò tí ì lè land. It was just roving, it couldn't land. bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹ̀dá rẹ̀. So also is your creation. bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹ̀dá mi. So also is my creation. àti bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni agbára Ọlọ́run tó ń dá. So also is the power of God that òun ló lérò tó fi dá. He had the thoughts to òun ló create. ní ìmọ̀ tó fi dá. He had the wisdom to òun ló create. retí ògo lára ohun tó ń dá. And he was expecting glory from his creation. nítorí fún ògo rẹ̀ ló dá ẹran gbogbo. Because he created everything for àti his fún glory ọlá ara rẹ̀. and for his own honor. so ní ọ̀pọ̀ ìgbà nígbà tó ń dùn fún ògo ara rẹ̀. Many times when you struggle for your own òun glory, mú Ọlọ́run jowú. you are making God envious. ó ń sọ pé ọjọ́ ẹ lè máa jẹ Ọlọ́run èmi náà jẹ Ọlọ́run kékeré níbí. You can say God, you may be God, I'll be a you are son of never God. that Oh, kì í ṣe and you can Ọlọ́run. never be that. Oh, lè di ẹ máa Ọlọ́run. rántí ọ̀rọ̀ tí a rán sọ lónìí. I want us to remember what we're kí ẹ lè saying gbéra wa sórí ìpele àlàáfíà. so
that we can place ourselves on àti ìmọ́lẹ̀ Ọlọ́run nínú ayé wa. and the light of God in our life. Kí a lè fulfill destiny wa. So that we can fulfill our destiny. Your destiny is the purpose of God for your life. Àkọọ́lẹ̀ rẹ ni nǹkan tí Ọlọ́run fẹ́ kí o It's láyé. it's not what you are carnally explaining as your destiny. Kì í ṣe nǹkan tí wọ́n lè ṣàlàyé bí àkọọ́lẹ̀ Sometimes rẹ. you say, I think it and I want it so. Wàá rò pé nígbà pé ó mú ẹ o lè That is fẹ́ not níbẹ̀. equal to divine destiny. Ìyẹn ò sọ nǹkan tí a kọ sílẹ̀ fún ọ. Ọlọ́run ló mú ní débi tó mú ní lọ. It's only God that can take you to your So next. ìpinnu Ọlọ́run fún ayé rẹ, Plan of God. ètò rẹ̀ fún ayé rẹ, Plan of wà God. á débẹ̀ dandan. You will Sọ achieve. pé mo kọ́ á láṣẹ I decree. lórúkọ bàbá, lórúkọ ọmọ, lórúkọ ẹ̀mí mímọ́. Gbogbo tó lòdì sí ètò Ọlọ́run nínú ayé rẹ, òkúta ni, a ó gbé e kúrò, a ó gbé e kúrò, a ó gbé e kúrò, a ti ẹ̀ ti gbé e kúrò. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run Be to God on high. ní ìgbà tó ń sọ pé ó wà ní state yẹn. When he was saying that he was in that state, Ọlọ́run ìmọ́lẹ̀ fúnra rẹ̀ the God of light himself ó ti ń wò wípé èyí ò dára tó was imagining that some were not good ó enough, dẹ̀ mọ̀ wípé kò dára tó. and he knew they were not good enough. So if there are situations you find yourself in life Tí àwọn ipò kan bá wà tí kò bára rẹ tó o láyé, feel pé eléyìí ò dára tó and you feel it was not good enough, olórí ọ̀fẹ́ láti sọ ọ́ jáde you have the grace of saying it. pé èyí ò tẹ́ mi lọ́rùn That I'm not contented with eléyìí ò múnú mi dùn this. Does not make me happy. ìwọ́dẹ ni ẹlẹ́dàá mi àti Ọlọ́run mi And you are my creation. And ìgbà tó my dẹ̀ God. parí ohun gbogbo sọ pé sì kíyèsí dáradára ni And when you completed everything, èyí tí mo wà ní ẹ̀ bàbá kò dára this situation I am is not mo good. dẹ̀ mọ̀ pé lọ́dọ̀ rẹ náà kò ní dára. And I know that with you it's not torí good. ọmọ ìyàtọ̀ nínú dáradára àti ohun tí kò dára. Because you know the difference between good ohun and tó bad. dẹ̀dá mi fún ni fún ògo rẹ. And you created me for your glory. ohun tí kò yàn ológun nú ara mi yìí. Whatever does not glorify olúwa bá you, mi yóò dànù. God will remove it. àṣẹ ti ọ̀run wá ní wákàtí yẹn. And it will be torí o destroyed. ti sọ pé ohun tó bá dè láyé. And because he has said a ó whatever dè you é bind lọ́rùn on earth pẹ̀lú. will be bound in heaven. tẹ̀síwájú mà. Ọlọ́run sì wí pé ó sọ pé kí ìmọ́lẹ̀ kí ó wà. the first manifest power of God Ìfihàn agbára Ọlọ́run kìíní. is the power of the word. Òun ni agbára ọ̀rọ̀. and God is forever in conversation with man Ọlọ́run dẹ̀ máa ń bá wa ní àjọsọ and the universe of creation. àti gbogbo àgbáyé tó dá. It comes with commands. Ó máa ń wá pẹ̀lú òfin. And kò sí ohun tó dá tí kò gbọ́dọ̀ gbọ́ command yẹ. And there is nothing he has created that will not listen to him. And by the time he decided to also create you Nígbà tí ó pinnu láti dá ọ as an extension of his divine personality, gẹ́gẹ́ bí ara rẹ̀ tó ju ara rẹ̀ he lọ, also gave you power. ó fún ọ náà ní agbára. Òun ló fi bẹ̀rẹ̀ ìrìn àjò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. That was why he started the journey with his Ó ti disciples. pè wọ́n lọ́kàn léjì nígbà tí wọ́n di méjìlá. And he was calling them one after the other until they Luke became 4, 12. Matthew 4, ó sọ pé ó fi agbára fún wọn. After he said he gave them power. Ọlọ́run kì í rán ogun níṣẹ́ láì fún lágbára. God does not send anybody on Agbára tó ní ló gbélé wọn lọ́wọ́. He gave them the power he has, Bó ti gbélé ìwọ náà lọ́wọ́. just as he gave it to you. Lóòótọ́ ẹlòmíràn lè ṣí tí ẹ lò. Some may misuse them, Àwọn mìíràn máa lò ó ní rere. but some use theirs right. Ṣùgbọ́n yóò fún ọ ní agbára. But he will give you power. It's a great risk at the instance of God. Risk òní Ọlọ́run take God took a risk láti fúnni lágbára. to give us that power. Torí nígbà téèyàn bá rí bó ti rí yìí. Because when you see as you are, Somebody was asking, ó ní, èèyàn kan béèrè, why will God give Trump all the power he has? kí ló dé tí Ọlọ́run fún olórí Trump. Amẹ́ríkà ní agbára tó fún? Yes. Ṣé kò mọ orí èèyàn tó máa jẹ́ ni? Didn't he know the kind of person he Ẹni is? yẹn náà ló tún padà dáhùn. And the person also answered Ó ló ní ohun tó fẹ́ fi ṣe. that God knows why he did it. Pé purpose Ọlọ́run fún pípé sórí oyè against the run of universal expectation. His winning Síbẹ̀síbẹ̀ ó débẹ̀. he got there, even against all expectations. Ṣebí Nàìjíríà la wà nígbà tí Abacha gorí oyè. We were all here in Nigeria when Abacha became head of Ta ló state. lágbára ẹ pé kó má bọ́ síbẹ̀? Who could have stopped him? Ọlọ́run mọ̀ sí. God knew about it. Bóyá bá àbá kọjá láàrin yẹn, à á kọjá láàrin iná mìíràn. Maybe if we didn't go through that, it would have been worse. So Ọlọ́run fún àwọn ènìyàn ìwọ àti èmi ní agbára. God gave you a night power. Sọ fún pé you have power. Ó ní agbára. Kò mọ̀ bá ní sọ fún Ó dáadáa. ní agbára. Sọ nígbà kẹta pẹ̀lú Ó ní àkọ́kọ́. agbára. Nítorí tó bá mọ̀ pé
kó ní agbára ó ní máa bẹ̀rù àwọn agbára. Because if you realize you have power, you won't be afraid of other powers. àwọn agbára yẹn wà ní límìtì tó ló wá gbé wọn sí. Those powers have limits in their own life. ọlọ́run dẹ̀ tóbi nígbà tó bá dẹ̀ yẹn fẹ́ rẹ̀. And God is great when you kò are fún ẹnikẹ́ni ní agbára lórí rẹ̀. He didn't give anybody power over you. kò fún ẹnikẹ́ni ní agbára lórí rẹ̀. He didn't give anybody power over you. ó lè mọ ewé já. They may know how to ó pluck lè it mọ egbò wà. and know how to pluck ó lè her, mọ bá ti ń gbé gbègèdè. or even know incantation, kó lágbára lórí àwọn kan tá a lè dàpọ̀ mọ́ra wọn tó jẹ́ pé yóò di agbára. or know how to mix herbs to tó bá déwájú rẹ̀ yóò dasán. when they get before you become nothing. agbára ọlọ́run ni. It is the power of God. mo ti lórí ọ̀fẹ́ kan nínú ìjọ yìí. I've had one grace in this church. mo sọ láàrin àwọn kan. Said it among wọ́n ní some kí wọ́n people. ṣáájú ìsìn sátidé. I was asked to come and lead the service on the èmi Saturday. náà ti bẹ́wù mi wọ̀. I had worn my clothes. àti ìgbà yẹn àgbélébù igi la máa ń gbé dání. Then we used to carry the wooden cross. bẹ́ẹ̀ nígbà tí àwọn bàbá ti bẹ̀rẹ̀ wọ́n ti sọ wípé ẹni tó bá máa ṣèsìn sátidé àwẹ̀ ọjọ́ méje ni. Then whoever was going to lead the service on Saturday must have so fasted. àwẹ̀ tọjọ́ kẹfà ni mo wà nínú ẹ̀ yẹn. I was already in the 6th day fasting. o dẹ̀ gbọ́dọ̀ wọ ṣòkòtò tí ò funfun. And you want to wear a trouser that was not white. wọ́n dẹ̀ fẹ́ kí ọkùnrin náà funfun. And they want your mind to be white. wàá ti máa gbàdúrà fún ìjọ You must have been praying for the church 5 days before that day. fún ọjọ́ márùn-ún ṣáájú ìgbà yẹn. tọkàntọkàn tẹ̀mítẹ̀mí. Wholeheartedly. mo dẹ̀ ṣe déwájú. And as I got to the front, bẹ́ẹ̀ni ẹ ṣe sọ́nà ni wọ́n sọ yìí. and I ó pretend that kàn di ọwọ́ mi mú the person came and held my hand. from the left side. That's your báyìí ni mo kọjú sí. I faced the altar. ló bá di ọwọ́ mi mú. He held my hand on the left hand side. bàbá fẹ́ mo ní kí n kí yín ni. He said, I just wanted to greet you. ní táìmù yẹn kò yẹ kó kí mi. At that time, he shouldn't greet me. kò yẹ kí mi pàápàá dáhùn. I shouldn't even have answered. ṣùgbọ́n mo dáhùn. But I answered. ẹ pẹ̀lẹ́ mà. I said, thank you, ma. náà bá dẹ̀ bẹ̀rẹ̀ sílẹ̀kùn fún wa. And we started the service. ọlọ́run dẹ̀ sílẹ̀kùn. And God opened the door. mo ka tolúwa nílẹ̀. I read Psalm 24 títí mo fi déwájú tán fi gbàdúrà fún mi. till I got to the altar where they prayed for me. nígbà tí ìsìn bẹ̀rẹ̀. And when the service started, it was mo ṣe sọ fún àwọn ọmọ ní high voltage high frequency. like I told some people, iná tó le gidigidi. tí èmi pàápàá mọ̀ ìpè ọlọ́run wà pẹ̀lú mi. I knew that God was with me. ìsìn yẹn ẹ̀mí wá sọ̀kalẹ̀ gan-an. In that spirit, the Holy Spirit descended. àṣírí wípé wọ́n gbìyànjú láti ṣe báyìí fún ẹ wọ́n tú. And it was revealed that somebody tried to harm me. ṣùgbọ́n mi ò mọ̀ But I didn't know pé ẹnìkan kan fọwọ́ kàn mí with a purpose. that somebody touched me with a purpose. tó bá jẹ́ pé ó wá gẹ́gẹ́ bí oníṣun ẹ̀jẹ̀ ní ẹ̀jẹ̀ rẹ̀ ìbágbẹ́. If he had touched me like the woman with the issue of blood, she would have been healed. a parí ìsìn. We finished the mo gbọ́ service. àwọn ìlérí tó dára. I heard some good promises. mo bá jáde láti bẹ̀ yẹn gba iwájú Orímọládé. And I took that exit out. ló ti tún sá pàdé mi níbẹ̀. And the person ran to meet me. bó ṣe dé. As she came, ẹjọ́ sà. please sir. èmi náà dẹ̀ wá ní ìdánwò kan wọ́n ti mo wá ti parí ìsìn kí n máa lọ lé tààrà. And I also had the problem that I was told after the service I should wọ́n go ní straight. ẹjẹ́ màá rí yín sọ̀mọ́ dátà. Mo sọ fún mo ní màá rí yín nígbà míì. ó ní ẹjọ́ ẹ má jẹ́ kó dìgbà yìí. He said, please, not another time. bá dúró. I waited. tí kò sí. I said, hope no problem. ó bá ṣí aṣọ àdúrà ẹ̀. She now opened her ọwọ́ tó fi kàn mí. the hand with which she held me. lacerations bí ìgbà tí wọ́n kọ́ ní ọ̀bẹ. It was as if she was kì í ṣe slicing. ẹyọkan kì í ṣe méjì tó yí ọwọ́ yẹn ká. Not one, not two, surrounding the hand. mo ní bóyá ó rẹ̀ ni. I thought maybe she was kí sick, n gbàdúrà ó ní that I should pray for ẹ jẹ́ kí her. n jẹ́wọ́. She said, let me mo confess. fọwọ́ kàn yín I touched you láti pa yín lára. to injure you. bí mo ṣe ń gbọ́wọ́ kúrò And I was removing my hand, ni ẹni yẹn bá ń fi ọ̀bẹ ló fi ń ya ara mi. and somebody started stabbing me. pé ó fà á ó ní èmi nìkan ni mo lẹ́ni tó ń fi ọ̀bẹ kọ́ mi lára. And that she was the only person that could see the person this slicing was her. between the late 80s and 1992. Eléyìí láàrin àwọn ọdún 1980s Nínú ìjọ yìí. in this church.
ìgbà yẹn lè rú wá bà mí. Then I was afraid. ó lè gbìjà rẹ̀. You can't fight your own cause. ọlọ́run ló ń gbìjà onígbàgbọ́. Only God that fights for the believer. iye ibi tí wọ́n ti ń jáde sí ẹ ọ̀mọ̀. The many places they confront you, you don't iye know. ibi tó lùwà ti ń gbẹ̀ ẹ́ là ọ̀mọ̀. And the places God has saved you, you don't know. àjẹ́ tó fẹ̀ ní ṣáájú àti pa ẹ́ lára. The witches that come to you smiling tá a tó kúnlẹ̀ yẹ. and even kneel down. bàbá fákẹ́yẹ pè wọ́n ní àwọn afẹ̀sànjẹ́ yẹn sà. The Babakeye has a name for them. ohun tí mo try láti sọ ni pé What I'm trying to say is, sáà mi sọ pé you are loaded. Olúwa kò gbọ́ dáadáa. sọ dáadáa. wọ́n sì dààmú wọ́n dàbí asán àwọn tí bá ọjà yóò ṣègbè ìwọ yóò wá wọn ìwọ kì yóò sì rí wọn àní àwọn tó bá ọjà Yes. àwọn tó bá ọjà gun Yes. yóò dàbí asán àti bí ohun tí kò sí. ògbó ni fọlọ́run lókè ọ̀rọ̀. ọlọ́run ti prepare ẹ God has prepared you kó o tó wá sí ayé. before you came into the world. ohun tí ó wà nínú ẹrù rẹ ọlọ́run ti mọ̀ ọ́. What is in your journey, God already knows. the abundance of destiny Àwọn tí ó máa ń yí kádàrá padà. ọlọ́run mọ̀ wọ́n. God knows them. wọ́n á máa wá síbi ìsọmọ lórúkọ They come to the naming ceremony láti wo báwo lọmọ yìí yóò ṣe rí. to see the destiny of the child kí la lè ṣe kó má débi tó yẹ kó dé. and how to abort the destiny. irú wọn ni éródù ìgbà òní. That one of them was Herod of ẹ wá that fi ọmọ yẹn hàn mí kí n lọ kébì náà lọ kí i. come and show me that child so that I can go and ẹ̀mí meet him. ẹ̀jẹ̀ ló fẹ́ gbà. And he wanted to take his life. nítorí agbára ọlọ́run tó wá gbé wọ̀ ọ́ tí mo sọ pé ó wà nínú rẹ tó o mọ̀. Because the power of God that is in you that bá mi you sọ pé know. mọ̀ ọ́. olúwa tó gbé ọ kalẹ̀ yìí. God that established you ó lóun tó fẹ́ ṣe nípa ayé rẹ. knows what he wants sọ pé to do. mọ agbára náà àti ìjìnlẹ̀ rẹ̀ àti òdodo rẹ̀. Jésù tó lá tí gbà tó jẹ́ ọ̀rẹ́ tó tọ́ ló yẹ nígbàgbọ́ ìgbàgbọ́ onígbà. And the Spirit of God was ọ̀rọ̀ wá jáde. and the word came out. The word is very powerful Ọ̀rọ̀ yìí ní agbára. and is the gift of God for everyone that is a follower of Jesus Christ. Ẹ̀bùn Ọlọ́run sì ni fún gbogbo ẹni tó ń tẹ̀lé Jésù. ṣùgbọ́n lọ́dọ̀ àwọn ikọ̀ èṣù But to those followers of the devil, ọ̀rọ̀ kì í ṣọ̀rọ̀ ọ̀ràn ni. it is not word but danger. ǹjẹ́ wà mí yé yín? Do you understand me? sọ fún pé ọ̀rọ̀ kì í ṣọ̀rọ̀ Word is not word. lọ́dọ̀ èṣù With the devil, ọ̀ràn ni. word is danger. O-R-A-N ọ̀ràn ni. Trouble. ó ní ọ̀rọ̀ fi lágbára láti gbé ọ̀ràn mi. That is why the word can swallow trouble. torí ọ̀rọ̀ gan-an ló dá ọ̀ràn. Because word created trouble. ní ìsìnkẹ́ 28 tó sọ fún wa wípé In Ezekiel 28, dídára ni ó ní ọjọ́ tí a dá ọ. how beautiful are you on your creation day? so nítorí tí a dá Because he was created, ó wà subordinate sí ẹlẹ́dàá rẹ̀. he is subordinate to the creator. ẹni tó dá ní ju ẹni tí a dá lọ. The creator is greater than the creation. ṣùgbọ́n ọ̀rọ̀ But the word ló dá ọ̀ràn created the trouble wípé that kó fi ṣe ẹgbá should be fún àwọn tí kì yóò kọ òfin ọlọ́run wọn. came to those who will not heed the word of God.
nígbà tí mo bá lè wà nínú ọlọ́run yìí ní ìrìn àjò mi. And when I'm in this God in my journey, ọ̀rọ̀ kò lè borí mi. trouble cannot overcome sọ me. fún pé ò ní dáràn. You will not be in trouble. ó lè lè yí dáadáa sọ pé ò ní dáràn. ṣé ọmọ ẹgbẹ́ kírímínà lágbè ní dáràn-dáràn. You know they call a criminal an torí offender dìpátímẹ́ǹtì èṣù ni wọ́n wà. because they belong to the devil's department. òun la fi gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí jáde ayé wa bí a ṣe ń lọ nínú ọdún yìí. That is why we must guide our life in this year. ọ̀rọ̀ tó ń tẹnu mi jáde ṣé ọ̀rọ̀ ni àbí ọ̀rọ̀? The words coming out of my mouth, are they words of trouble? tí èṣù ní àbí tí ògo ọlọ́run. Are they for the devil or for the glory èyí of tó God? tẹnu ọlọ́run jáde kí ìmọ́lẹ̀ kí ó wà. The words out of God, let there be light. wherever you have an opportunity to present yourself. Ibikíbi tí a bá ti ní àyè láti fi ara wa ẹ hàn. gbìyànjú láti jẹ́ ìmọ́lẹ̀ ẹ̀bẹ̀. Try to be the light of the place. ọ̀rọ̀ ẹnu yín The words of your mouth kó tan ìmọ́lẹ̀. should lighten the place. kó má jẹ́ ọ̀rọ̀ tó máa dá ìjà sílẹ̀. Not one that will cause trouble. tó máa di pé ẹ lọ́ máa pànìyàn. That say go and kill people. ẹ jẹ́ ká ṣètò a máa rí òpin rẹ̀. Let's fight to the end. àgbàgbára ní ọwọ́ ẹ̀. Or take power from him. àtòrí ẹ̀kọ́ nù náà. Or will dip his head in fire. àwa náà mú àdá tàbí àkídá ní àṣà. I will now start with axe nítorí ohun tó tẹnu ẹnìkan jáde. because of what came out of somebody. ohun tó gbọdọ̀ tẹnu wa jáde ní ọ̀rọ̀ àlàáfíà. What should come out of us should be words of peace, ọ̀rọ̀ ẹtúnṣe. words of reparation, ọ̀rọ̀ ẹmúláradá. words of healing, ọ̀rọ̀ ẹtù nínú. words of comfort, ọ̀rọ̀ ẹfàámọ́ra. words of drawing near, ọ̀rọ̀ bí alábàárò. words of a counselor, ọ̀nà bí alágbàwí. words of a helper, bí agbọ̀rọ̀ ẹni dùn. somebody that you can tó counsel. ń jẹ́ kí aláìní bàbá mọ̀ kó ní bàbá. For the fatherless to know tó they ń jẹ́ have kí a father, aláìní yá mọ̀ kó ní ìyá. the motherless to know they tó have jẹ́ kí a owó mother, mọ̀ kó ń lọ́kọ. and the widow to know they have a husband, àti kí ẹni tó ju ẹyà nù kó mọ̀ pé òun láya nínú ọlọ́run. and the widower to know he has a wife. ọ̀rọ̀ yẹn ló sọ pé nígbà tí bàbá àti ìyá bá kọ̀ ẹ́ sílẹ̀. That's the word that say when your father and mother. ọ̀rọ̀ yìí ló máa gbà ọ́. This word will save you láti ti kọ́ ṣe from in the kí beginning. ọ̀rọ̀ yìí tẹnu ọlọ́run jáde. These words came kí out. ìmọ́lẹ̀ kí ó wà. Let there be ìmọ́lẹ̀ sì light. wà. I said ní last Sunday náà ni mo rò pé mo ń sọ wípé I was saying it last Sunday that in the Kabbalistic universe only God the Ayim decided to see God the Ensof, and by the time he was going to see that it will become Ensof all. That is, from nothingness will come something else that has no limit, from eternity to another eternity. And at that point, the God of creation, agbára yìí ló gbé fún wa, ẹgbẹ́ kérúbù séráfù, tá a ní láti wọ inú ẹ̀ lọ. that we must go into it. We call him God in his everlasting now. Ọlọ́run nínú ayérayé sí. Báni sọ fún pé God Ọlọ́run in his everlasting now nínú ayérayé sí. has an I amness Ó ní èmi nìyí. that eventually confers on me Ó fi fún mi. the grace of I amness. Ó ní ọ̀fẹ́ pé èmi nìyí. In his I amness Nínú èmi nìyí. is my own I amness. Ó ní èmi nìyí. And that means Èyí sì jẹ́ pé I will move màá lọ from eternity past sí to ayérayé. eternity in the future. Ayérayé ọwájú. A ceaseless, unbroken flow. Every day is present tense. And therefore, when he says I am, I can become I am in his I am. Until Olúwa ń pèsè wa fún nìyí. This is what the Lord is preparing us for. Somebody was talking about man Èèyàn kan sọ̀rọ̀ nípa ọkùnrin pronouncing his personal mortality. tó ń sọ̀rọ̀ nípa àìkú rẹ̀. Whereas God wants him to be immortal. Nígbà tí Ọlọ́run fẹ́ kí ó wà láyé. Ọlọ́run fẹ́ kó o wà. God wants you to be. Ó ka ìtàn alàgbà Abraham lánàá. I read the story of Abraham yesterday. He died at 175. Ó kú ní 175 He gave back to alàgbà Isaac ní 100. and gave back to Isaac at 100. Kò lágbára yẹn ti wá. Where did that power come from? Orí ọ̀fẹ́ Ọlọ́run ni. It's the grace of God. Ọlọ́run sì fẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà. God said let there be light Ìmọ́lẹ̀ sì wà. and there was light. Bí òkùnkùn bá ti wà lójú ibú àti ọkàn rẹ dòní. If there had been darkness, Ìmọ́lẹ̀ Ọlọ́run yóò wọ inú rẹ lọ. God will enter into your heart.
àṣẹ àìkú yóò wọ inú rẹ̀ lọ. agbára èyí yóò wọ inú rẹ̀ lọ. ó wí lórúkọ ọlọ́run tó dá ayé àti ọ̀run tó ní ẹ̀mí rẹ tó ní ayé rẹ. gbogbo tó fi máàkì ikú sí ara rẹ ẹ̀jẹ̀ Jésù yóò pa á rẹ́ náà. ẹ jókòó. Be seated. tẹ̀síwájú. Ọlọ́run sì rí ìmọ́lẹ̀ náà Yes. pé ó dára. Wherever there is light, Ibikíbi tí ìmọ́lẹ̀ bá it's wà, always good. ó máa ń dára. ó ní ṣùgbọ́n àwọn ènìyàn fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ. But the people Nítorí iṣẹ́ wọn burú. because of their evil works. Each time you come and say to me, Gbogbo ìgbà tí ẹ bá wá tí ẹ sọ fún mi, ọ̀rọ̀ ọlọ́gbẹ́já tí mo fẹ́ sọ yìí, this mi thing ò fẹ́ kó gbọ́ o. I want to tell Mi you ò something fẹ́ kó about mọ̀ pé mi somebody, ni and I don't want you to mo ti tell mọ̀ me. pé òkùnkùn ni ọ́. I know you are in darkness. Ìwọ gan ni màá fẹ́ wádìí ẹ̀. You are the one that will want to Ta ló jẹ́? that who are you? Kí ló ní ẹ lára? What is your problem? Bí èèyàn bá ṣe ọ́, If somebody has offended ẹ you, jókòó ẹ bára yín sọ. sit down and discuss it Ẹ ṣègbè fúnra yín. and appeal to each other, Ẹ dẹ̀ rí àánú àti àlàáfíà gbà. and you will receive mercy and peace. Ṣùgbọ́n ẹ má jẹ́ kó gbọ́ o. But don't let him hear. So o fẹ́ gbọ́kàn mi jẹ́ against ẹ̀. You want to poison my mind against Tí mi me ò dẹ̀ tí ì rí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí. when I have not seen any offense he has Mo bá committed. dẹ̀ ti rí màá pé o ṣe báyìí kò dáa. And if he does anything wrong, Ọlọ́run ní ìmọ́lẹ̀ náà bí ó dára. and God saw that the light was It good, is good to deal in light. ó dára láti máa ṣe nínú Get ìmọ́lẹ̀. away from darkness. Ẹ kúrò nínú òkùnkùn. Wọ́n ní ìtura tó wà nínú rẹ̀. You see the peace in it. Kó o bá gbin ìbànújẹ́ sí ọkàn rẹ nítorí ẹlòmíràn. Don't plant sadness in your heart because Àwọn of ti sọ another. ẹjọ́ máa wà á tán ni. I have said it, we will finish it to the end. Kí ẹ tó wà dé méjì ẹsẹ̀ ẹ ti dá. Before you get midway, you will have been Ìwọ injured. ló máa jìyà bẹ̀. You are the one that will suffer for it Nítorí ètí àti èrò ibi ni. because of your conspiracy and Láti fi wicked òkùnkùn bá ìmọ́lẹ̀ jà. to fight light with darkness Láti fi òru da ọ̀sán náà. and use darkness to trouble Láti daylight farakọmọ́ sínú òkú omeni tó wà lókè rẹ̀ láti ṣe é léṣe. and stay in darkness to pull out and Àwọn trouble akẹ́kọ̀ọ́ others. kí ẹ lè wà nínú àlàáfíà. We have gathered to be in Kí ẹ wà peace nínú ojú rere Ọlọ́run. and be in favor of God. Ó ní ká gbọ́wọ́ lọ́wọ́ ara wa. He said we should shake our Ẹ kú hands. àbọ̀ ẹ̀yin kú ilé. Welcome, Kí ẹ welcome. lè gba èrè iṣẹ́ ẹ̀sìn wọn níwájú Ọlọ́run. So that we can receive the gains of our Ìwọ worship. ní ọ̀la, èmi ní ọ̀la. You have today, you Ìwọ have ní ayérayé, èmi tomorrow. náà ní ayérayé. You have eternity, I have eternity. Tèmi ò dín tiẹ̀ lọ́wọ́. Mine does not disturb your own. Àbùdéṣì kejì agbára ò sí. Ibi tó lọ bá gbé ẹsìn náà ni wàá wà. You be where God Mo has jókòó lórí placed you. àga kan mi ò lè gbẹ́tẹ́ ní kejì. I can only sit on Mo one jẹ́ side. lídà mi ò lè jókòó láyé ní orí àga dẹ́pútì. I can only be a leader and not Ipò a olùkálùkù ló wà nínú ayé. We have our different positions in Kò sí life. tó bá dẹ̀ fẹ́ kí ìdí ẹ̀ tóbi ju àga ẹ lọ. And if you want your bottom Tó to ló be fẹ́ on jókòó the lórí chair, àga alága. because you want to sit on Tó lọ another ṣe chair, plastic surgery fún ẹ. they want them to do a Ohun tó surgery. máa gbé síbẹ̀. What they will add for you Aburú bàjẹ́ bí odó will ni. be so terrible, Kò dẹ̀ ní sí àlàáfíà nínú rẹ̀. and there won't be peace in Kò it. lè sí ìgbàlà nínú rẹ̀. There can't be salvation in Ó it. ní ojú kòkòrò tá a gbọ́dọ̀ mú kúrò. That is the greed we must Bí o remove. bá rìn nínú ìmọ́lẹ̀. And walk in Tí light, ìmọ́lẹ̀ bá ń gbé nínú rẹ̀. and light dwells in O ò ní you. ráyè fún àìṣedédé. You won't have time for evil Bàtà deeds, ò ní lágbára lórí ẹ̀. and the enemy will not have power Torí over inú you. ìmọ́lẹ̀ Ọlọ́run ló wà. Because you are in the light of Wọ́n lè rí God, nǹkan fi pamọ́. there will be nothing to Tí hide Ọlọ́run from kò you. ní rí. Without God seeing Bó o you, bá ń gbé e bọ̀. if you are drinking it, Ọlọ́run la láàánú. God is the merciful one. Nípa agbára Ọlọ́run. By the power of God, Láàárín òkùnkùn ayé within the darkness of àti the world, ìmọ́lẹ̀ ayé rẹ̀. and the light Ọlọ́run of yóò God, pààlà. Ó ló sì bá wọn rìn dé sáà kan. and he walked with them to a point Nígbà tí wọ́n bára wọn jà. when they were fighting Ìdílé Sọ́ọ̀lù àti ìdílé Dáfídì. the house of Paul and that of David, Tí Dáfídì sáré wọ inú ihò ìsàlọ̀ and David ran into the deep pit of snakes. ti àwọn ejò, Torí àwọn Fílísì ọ̀tá rẹ̀ ni wọ́n. because the Philistines were his enemies. Ó wá wá ààbò lọ sí ọ̀dọ̀ wọn. He now sought protection Nítorí ẹni from tó them, jagun fún tó ń gbè níjà. because the person was fighting Ó for nípa rẹ̀ them láti gbẹ̀mí rẹ̀. was pursuing him to kill him, Òkùnkùn ni. and it was darkness. Dáfídì dẹ̀ jẹ́ ìmọ́lẹ̀. And David was light. Ọ̀sán àtòru kò lè jọ pé pọ̀ bẹ́ẹ̀. The enemy and the friend cannot stay together. Nígbà tó sá títí. After running for a Ó while, sá lọ sọ́dọ̀ ọ̀tá. he ran to the enemy.
ẹnu ọmọ mi kan náà ni mo ti kọ́kọ́. I heard it from one of my children. ọlọ́run má jẹ́ ẹjọ́ jẹ́ ọ̀tá rẹ̀. May I not eat from my enemy? ọ̀rẹ́ ò ṣe bẹ̀. And yet the friend has not cooked. Fẹ́mi ọ̀kẹ́ owó ni. It was Femi Òun ló sọ Okeowo. ní London lọ́dún ní. He said ọlọ́run má it jẹ́ is ẹjọ́ jẹ́ ọ̀tá. Lord- ọ̀rẹ́ ò dẹ̀ ṣe bẹ̀. Lord, let us not eat from the enemy. Yet the friend has so not cooked. omi gbọ́dọ̀ ta ni ọbẹ̀ tó dá wà. It means the enemy has good food. Dáfídì lọ́bẹ̀. David went there. ó ní bí pẹ́pẹ́yẹ bá gbé òkúta. He said, if that altar, if the dog, nínú ọdún yìí bẹ́nikẹ́ni bá fi ẹ̀tàn. if tó anybody jẹ ìbànújẹ́ lọ tó ṣe bẹ ìbànújẹ́ fún ọ tó rò yí pé tó bá ti jẹ́ oró rẹ̀ yóò gbẹ̀mí rẹ̀ fúnra rẹ̀ ni yóò gbẹ̀rù à. mo bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ni appealing to God, tóró ní kì yóò sí ìpalára àti ìpanirun because ní gbogbo òkè mímọ́ mi. in all my holy mountains. This place will become the holy mountain of God. sì kíyèsí dáradára And behold, padà sí. ọlọ́run sì wí pé ìmọ́lẹ̀ kí ó wà ìmọ́lẹ̀ sì wà ìmọ́lẹ̀ wà. ọlọ́run sì rí ìmọ́lẹ̀ náà Ó rí ìmọ́lẹ̀ náà. tó dára Ó rí kó dára. ọlọ́run sì pààlà sí agbede For as méjì long as you ìmọ́lẹ̀ come as God's light, you will be signed up by God as Odara. amen. Signature Ọlọ́run tó wà wà bẹ́ẹ̀ nípa eléyìí ìmọ́lẹ̀ ni this is Odara. that you are light and I am Eléyìí good. ìmọ́lẹ̀ ni Odara. This is light, it Eléyìí is good. ìmọ́lẹ̀ ni Odara. This is light, it is good. Ohun tí ó máa wà lórí portrait ẹni yẹn. That is what we are. Tẹ̀síwájú. ọlọ́run sì pe ìmọ́lẹ̀ ní ọ̀sán Yes. àti òkùnkùn ní òru Yes. àti àṣálẹ́ àti òwúrọ̀ òde ọjọ́ Òun kìíní. ló fi ní mí lára yín pé ká máa ṣe ṣọ́ọ̀rù ìṣọ́ ti bí tọ̀hún. That is why I find it difficult for The these Bible people. makes it very explicit. People in Sunday Òru tó code ní kó fi sí mi yẹn gan la fi ń wọ Ọlọ́run. that night that you are supposed to rest is when we Káàkiri speak to God. bóyá lọ́dún ìwọ́n jẹ́ ká máa ṣèṣọ́ òru lẹ́ẹ̀kọ̀ọ̀kan o. Maybe, Ṣùgbọ́n maybe now we'll do some ohun tí things. Bíbélì ń sọ níbẹ̀rẹ̀ ni pé But what the ó Bible pe says ìmọ́lẹ̀ ní ọ̀sán, because the ó pe light òkùnkùn ní òru. and Jésù darkness náà ní èmi kò lè ṣe láì má ṣiṣẹ́ bàbá mi. and Jesus said Nígbà I tó don't jẹ́ ọ̀sán, know. òru ń bọ̀ nígbà tí ẹnikẹ́ni kì yóò ṣiṣẹ́. Ọ̀rọ̀ ẹnìyẹn. That was his words. It's important for us to know that when we get our priorities right, Ó ṣe pàtàkì a mọ̀ bí a ṣe ń ṣe ètò wa. ní gbogbo Christian body lónìí, In all the ìṣọ́ òru pọ̀ ju ìṣọ́ ọ̀sán lọ. there are many videos that daytime worship. Lọ́dọ̀ mìíràn ti ń kúrò ní orí òkè Ọlọ́run kọ́lé ẹ̀rìnmọ̀ They go from lẹ́kẹ̀lú one mountain to another sóbí. Àwa máa lọ káàkiri and going everywhere lóru at night. ìdánwò ńlá ni. It's a great problem. Ìdánwò ńlá ni. Great problem. Níbi tó wà ní ó ní tìsí ikú fún àkókò. Where you are is not for rest. Ibi tó wà yìí ibi àlàáfíà ni. Where you are is a place of peace. Bó o bá fi ìgbàgbọ́ wọnú rẹ̀ wá. And if you come into it with faith, Ọlọ́run lè pàdé rẹ̀. God will meet with Ó sì you lè ṣèyanu. and do wonders. Ẹ yé sá káàkiri. Stop running helter Ó ní skelter. kí lẹ jáde lọ wò. So what are you going down to look at? Ó ní aláṣọ fẹ́lẹ́ wà ní ààfin ọba. Gbogbo tẹ fẹ́ lọ wò ó wà lọ́dọ̀ yìí. All you are going to look for are beside you. Sọ fún pé ó wà lọ́dọ̀ ẹ̀. It is by you. Ayọ̀ rẹ̀, Your joy, ire rẹ̀, your goodness, ọlá rẹ̀, your wealth ìtẹ́lọ́rùn rẹ̀, ògo rẹ̀, ó wà lọ́dọ̀ rẹ̀. with you. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. hallelujah. Tẹ̀síwájú mà. ọlọ́run sì wí pé kí òfurufú kí ó wà ní agbede méjì omi Yes. kí ó sì ya omi kúrò lára omi Yes. ọlọ́run sì ṣe òfurufú Yes. ó sì ya omi tí ó wà nísàlẹ̀ Kúrò lára omi tó wà lókè. òfurufú kúrò lára omi tí ó wà lókè òfurufú ó sì rí bẹ́ẹ̀ ọlọ́run sì pe òfurufú ní ọ̀run Yes. àti àṣálẹ́ àti òwúrọ̀ ojú ọjọ́ kejì. Now, ó wà important kí a get eléyìí. It's important we get this. Òyìnbó pè ní firmament. Farm. Amen. Ìyẹn ni wípé ó lè dúró tí kì í jábọ́. And it can stay and not fall down. Òun ló fi wà lókè bẹ́ẹ̀. That is why it is up there. Tí kò fi jábọ́ títí dòní. And it has not fallen down till Kì í today. ṣe èyí tí òjò ń rọ̀ yẹn ni pé ó ń jábọ́. Not that when the rain falls, it is falling Níbi tó down. ló wá so space sí, Where God suspended ibẹ̀ space, ló wà títí ayé. it has been there And forever. travelers into space,
discovered that after the space they thought was, there are so many other spaces appearing. And that's why until even 2017, you want to discover new planets. So, Ọlọ́run tó bẹ̀rẹ̀ iṣẹ́ tó parí ẹ̀ ní ọjọ́ mẹ́fà. Finish it on the 6th Tó day. sinmi lọ́jọ́ méje. And rested Nígbà on tó the di 7th day. ọjọ́ kẹjọ, ó tún bẹ̀rẹ̀ iṣẹ́. And on the 8th day, he started work. Lórí rẹ̀ Ọlọ́run ń ṣiṣẹ́ lọ́wọ́. On you, you are work in progress. Lórí mi Ọlọ́run ń ṣiṣẹ́ lọ́wọ́. On me, I am work in Ìwọ ló progress. máa sọ fọ́lọ́run bá ti ń sọ̀rọ̀ yìí lọ. You will tell God as we are speaking, Spare part tó wà lọ́dọ̀ ẹ̀ láti pààrọ̀ yìí tó bàjẹ́ ní ara rẹ̀. all the spare parts to replace the damaged Wà á ní ones. kó lò ó nínú ìsìn You yìí. will tell him to use it Kó in lè the ṣe service, ìyanu láyé rẹ̀. to do wonders in your Èmi life. lè máa sọ fún bẹ́ẹ̀. You will tell him so, Àwọn ọ̀rọ̀ ọ̀dẹ̀gbẹ́ ṣẹ́ṣe. and the heavens Níbẹ̀ ni will ẹgbẹ́ do ti work. bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ fún ọ. The angel Ó will ti start to bẹ̀rẹ̀ work. ní ọ̀run gbéra. As you are asking the Kò heavens to sẹ́ni tó work, máa jáde níbi lọ́wọ́ òfo. nobody will give us Tẹ̀síwájú mà. anything. Ọlọ́run sì wí pé kí omi abẹ́ ọ̀run kí wọ́n jọ pọ̀ sí ibi kan Yes. kí ìyàngbẹ ilẹ̀ kí ó sì hàn Yes. ó sì rí bẹ́ẹ̀ Ọlọ́run sì pe ìyàngbẹ ilẹ̀ ní ilẹ̀ Mo ní abájọ No wonder ẹja ń rọ̀jò sílẹ̀ ní ìlú kan. the fish falls down through the rain in one Aṣọ mi tòkè ló ń ro ẹja sílẹ̀. It's the water from heaven for raining fish. Wọ́n ṣó ẹ̀ tí gbogbo wa rí. They showed it and we all saw it. Àwọn ibo lẹja tí wọ́n wà. Where the Omi ocean ìsàlẹ̀ The ó water yàtọ̀ of sí omi òkè. is different from the water. Kì í ṣe omi tó jẹ́ kó fà kúrò nínú òkun. It's not Tó water di that òjò. evaporated. Omi mìíràn ó wà ní òkè. It's another water coming Nípa agbára from Ọlọ́run. It's the power of God. Kí ló jẹ́ kó wá sọ pé ọ̀nà tiẹ̀ pín? Why do you think you are hopeless? Ó ní wọ́n lè ti pọ̀ ní ogójì ọdún wọ́n ti ń jẹ mánà. And they have been coming for 40 years eating Wọ́n tẹ̀ ń manna gbádùn ẹ̀. and enjoying it. Sọ́dúnlẹ̀ nígbà tí wọ́n dé Gígálì Lójijì when they got to tí wọ́n Gilgal tẹ Kénáánì báyìí. and stepped at Canaan, Nígbà tó di àárọ̀ ọjọ́ tó tẹ̀lé. and the morning of Tí the wọ́n sọ following pé day àwọ̀ Kénáánì. that we have entered Canaan, Olùkálùkù ti tún gbé igbá ẹ̀ wọ́n ti ń lọ kó mánà. everybody took their calabash to get Wọ́n manna. wòkè And they looked up, nǹkan kan ò rọ̀. nothing Wọ́n rained. wà yíká. They looked around. Pọ́ọ̀lù bá lọ lé Peter. Paul went to Peter. Mi ò mọ bó ṣe rí omi ò rí mánà lẹ́nìí o. I don't know what it feels like, but I can't find any manna Bó today. ṣe ń sọ lọ́wọ́ ni John tún dé. As he was saying it, John came in. Ó yàtọ̀ wa nìkan ni mánà ò ti rọ̀. Maybe it stopped only with us. Kí ló wá fà á? What caused it? As the Lord is finishing a plan in your life, another one is beginning. Bí Ọlọ́run ṣe ń parí iṣẹ́ kan ní ayé rẹ̀ ló bẹ̀rẹ̀ mìíràn. Ǹjẹ́ omi yé yín? Do you understand me? Bó ṣe ń dà pé omi yìí gbẹ. As one water dries up, Òun ni ilé oko Sárífátì wà. then there's the widow of Zarephath. Agbára Ọlọ́run ni. It is the power of God. Nítorí pé àìnípẹ̀kun ni ìbùkún rẹ̀. Because his blessing is endless. Kò ní tán kó má kù. It will not finish without Kò ní remaining. parí kó má bẹ̀rẹ̀. It will not end without beginning. Bí ọ̀sán ti ń parí ṣé tí òun ń bọ́ síbẹ̀. As day Tóòrùn yẹn sọ pé dies, àkùkọ kọ́. and as the day Ilẹ̀ breaks, mìíràn tún mọ́. another day breaks. Títí òkè àjò ẹ̀ ò ní ṣe aláìní. Tẹ̀síwájú díẹ̀. Ọlọ́run sì pe ìyàngbẹ ilẹ̀ ní ilẹ̀ Yes. ó sì pe ìrọ́jọpọ̀ omi ní òkun Yes. Ọlọ́run sì rí i pé ó dára Bẹ́ẹ̀ni. Ọlọ́run sì wí pé kí ilẹ̀ Ó yá ó yá ó kí yá. ilẹ̀ kí ó hun ọkọ ewéko tí yóò máa so èso Kákó àti rẹ̀ igi èso máa lọ títí. àti yóò máa so èso ní irú tirẹ̀ Yes. tí ó ní irúgbìn nínú lórí ilẹ̀ Yes. ó sì rí bẹ́ẹ̀ ilẹ̀ sì sú koríko jáde Yes. ewéko tí ń so èso ní irú tirẹ̀ Bẹ́ẹ̀ni. àti igi tí ń so èso Yes. tí ó ní irúgbìn nínú irú tirẹ̀ Yes. Ọlọ́run sì wí pé ó dára Yeah. àti àṣálẹ́ àti òróró ojú ọjọ́ kẹta Ó dáa. Ọlọ́run sì wí pé Dúró lórí ẹ̀ka ogbó yìí tó kù torí ọjọ́ ń lọ. We'll read Ó tí mo fẹ́ mú jáde nìyí. The point I want to make is All the elements in the first, narration of creation gbogbo àwọn nǹkan tí a lò nígbà tí a ń ṣe ìṣẹ̀dá tí wọ́n narrate sínú tí a kà yìí. tó sọ narrated in what we have read. Yes, are purely conceptual. Àwọn nǹkan tá a pé a kàn lè rò ní. The Lord was thinking the existence of all those things, Ọlọ́run lo wíwá sáyé àwọn nǹkan wọ̀nyẹn ni. and there could be millions of years in between the days Àwọn ọjọ́ yẹn sì lè jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọdún tí ìwọ àti èmi kò mọ̀. that you and I may not know. But we count them as Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
ṣùgbọ́n a kà wọ́n bí ọjọ́ Monday, Tuesday, Wednesday, Friday. but they went beyond that. Ṣùgbọ́n wọ́n ju bẹ́ẹ̀ lọ. òun ló fi sọ pé That was why he said ìṣẹ́jú kan níwájú Ọlọ́run that a bí minute ẹgbẹ̀rún ọdún. is like 1,000 years. But they were in the blueprint of the creation program. Wọ́n wà nú èrò Ọlọ́run fún ìṣẹ̀dálẹ̀. pé báyìí ni mo ṣe fẹ́ tò wọ́n. That this is how I want to one do after the other. ìkan lẹ́yìn mìíràn. So the creation took place before the created appeared. Ìṣẹ̀dálẹ̀ bẹ̀rẹ̀ kí a tó dá ènìyàn. And that's why when somebody says òun mọ ìbẹ̀rẹ̀ òun mọ agbára ẹ̀. When somebody says I know ó waste the time. he's just wasting his time. o lè fọwọ́ sọ pé ẹ lè mọ orísun mi. You can boast that you don't know my ẹ source. mọ agbára mi. You don't know my power. ẹ mọ ibi tí mo ti ń bọ̀. You don't know where I'm coming ẹni from. tí ò bá lè lágbára lórí orísun. Whoever has no power o over lè the ta source odò mi láàánú. cannot trouble my tó bá water. gbìyànjú If he tries, ìyà jẹ́. he will suffer. ohun tí Olúwa fi yé wa yìí. What the Lord is making us to ó ní understand ìjìnlẹ̀ agbára rẹ̀. is the source of his power. ó ní mo bá lè gbà á gbọ́dé lẹ́bù yẹn. If I can believe in him to that Ọlọ́run level, tó mú rírí jáde nínú àìrí. God that brought out something out of Ọlọ́run nothing, tó lè rò tó dẹ̀ lè wà. God that can think it and Kò wá can. sọ tí kò lè ṣe. Is there anything he cannot do? Kò wá sókù ibẹ̀ òkè tí mo ní tó ga ju Ọlọ́run lọ. There is no problem I have higher Ó ní than ẹ̀yìn God. Ọlọ́run ni ẹ ti ṣe ibùjókòó wa. I said, Láti God, ìrànlọ́wọ́. you are helping. Ó wá ní kí a tó bí àwọn òkè. Before the mountains were born, So lára lẹ́mìí jẹ́ kí n sọ̀túnmọ́ rẹ̀ fún ọ. let me tell you the meaning. Àṣẹ gbogbo àpáta ńlá tó ga. All Dé those- Kilimanjaro dé Everest tá a rí. All those high mountains and rocks, Wọ́n ní ọjọ́ ìbí. they have their date of birth. Ẹnìkan mọ̀ nípa bí a ti bí wọn. Somebody knows when they were born. Wọ́n dẹ̀ wá lórí ọ̀fẹ́ continuity. And they have the grace of continuity Tàbí rò pé wọ́n wà everlasting. that will make us to think they are But everlasting. wọ́n ti lọ́jọ́ ìbí ni wọ́n ní ọjọ́ ikú. As they have date of birth, they have date of death. Ní àwọn tá a rí bí àpáta bí àpáta bí àpáta. And those things we see as big rocks. Àwọn tá a wá rí gẹ́gẹ́ bí òkè láàárín àwọn ènìyàn. And that we see as mountains among the Àwọn people. alágbára. The powerful ones, Àwọn aláṣẹ. those in Àwọn tó ń authority, darí ohun gbogbo tó sọ pé àwọn la wà nídìí rẹ̀. those who direct everything, Tá a sọ wọ́n dòkè. that we are bound to Àwọn mountains. náà lọ́jọ́ ìbí. They have their date of Wọ́n sì tún birth lọ́jọ́ ikú. and date of death. Ẹnìkan ló ní wọ́n. Somebody owns them. So bí òkè kan bá wá lọ níwájú rẹ̀ tó ní èmi ènìyàn òkè. If a mountain now stands before you, Wàá kàn rí fáà ẹ̀ ní. you just refine it Lọ́dọ̀ ẹni tó bí ọ. from the person that Tó made jẹ́ ká you, bí ọ. that made you to born. Olọ́jọ́ tó wá. You have the day of Olọ́jọ́ coming, tó máa lọ. and you have the day of departure. Nítorí o dojúkọ mí. Because you have Wàá di completed, ìtàn lọ́jọ́ àìpé. you become history before time. Ọ̀rọ̀ ni òye yín. You don't understand me. Bá a bèrè lọ́wọ́ rẹ̀ pé ọ̀rọ̀ ni òye ẹ. Do you understand? Mo ní I said, tí ó bá gbẹ́kẹ̀lé wà lámì àyà rẹ̀. if you Bẹ́ẹ̀ yìí ni mo fẹ́ ga tó. the light of Níwájú ọmọ power Ọlọ́run. before a child of God, Àwọn tó bá ṣọ pé léde. those who came to give thanks today, Wọ́n ní ìránṣẹ́ yẹn nígbà pé àpótí ẹ̀rí ni kinní yẹn lọ́dọ̀ ẹ o. that this is an ark of covenant before Mo you, ti fi wàásù ní bírí. I have used it to preach Ìbí about. òrìṣà kan bá dúró níwájú rẹ̀. Pé o ò ní kọjá. Ọ̀run yóò lọ ọ́ lórí. Ọ̀run yóò mójú. So Say it. bí ẹ ti mọ ẹ̀bọ̀rà lánàá. As you know somebody, a Ó winner yàtọ̀ sí yesterday ẹ̀wù rẹ̀ lónìí. is different from his cloth today. Pé sọ fún pé kí wọ́n ṣe mọ̀ ọ́ That as you have been known, bí ekòló. like a worm, Ó ti yí padà o. you have changed. Ó ti di ìpakà. Now you have become Èyí tó a mọ̀ thorn that is sharp, tuntun new, tó tún wá ní eyín. with teeth. Tí wọ́n bá wá síwájú rẹ̀ If they come before you, láti ṣe ọ́ níbi to harm you, láti ọ̀dọ̀ ẹlẹ́dàá rẹ̀ ní èyí. this is from your creator. Agbára tó ju agbára lọ. Power is greater than power. Ìmọ́lẹ̀ tó mọ orí òkùnkùn. Light that overcomes darkness. Àṣẹ tó ń pàṣẹ fún aláṣẹ. Authority that decrees authority. Tí wọ́n bá wá síwájú rẹ̀. If they come before you, Àwọn lọ̀ wọ́n lúlú. round, Àwọn òun wọn wọ́n mú wọ́n. Torí ìwọ yóò ju aṣẹ́gun lọ. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ní ti ẹ̀dá, about creation, ẹnu
level tí wọ́n bá dé nínú lesson wọn ní 15. The level they got to is at Ẹ jẹ́ ká 15. sáré lọ sí John chapter 1. Let's go to John chapter ní 1. àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà Yes. ọ̀rọ̀ sì wà pẹ̀lú ọlọ́run Yes. ọlọ́run sì rí ọ̀rọ̀ náà. Now look at that. I think ẹ̀yin mọ́ náà ló lè kọ́ yẹn kan máa kọ́ ọmọ tí ń kọ́ yìí. It's only the Holy Spirit that can inspire to write Because like that. the inspired language Èdè tó wá láti ẹ̀mí, outpours from heaven ó jẹ́ ẹ̀mí tó kú jáde láti ọ̀run. láti ti kọ́ ṣe ní ọ̀rọ̀ wà. In the beginning was the Ọ̀rọ̀ wà Word, pẹ̀lú Ọlọ́run. and the Word was with Ọlọ́run ni God, ọ̀rọ̀ náà. and God was the Word. And from those 3 sentences, Láti ọ̀rọ̀ mẹ́ta wọ̀nyí, the Trinity was actually showed forth. The Trinity. Mẹ́ta lọ́kàn. mẹ́ta lọ́kọ́ came forth. And agbára tó wà nínú bá ń ṣe ọ̀tá ẹ̀yẹ. And the power in the utterance Ó ní ọ̀tá rẹ̀ lára. is the problem to your Ó enemy. ní ọ̀tá mi lára. The problem to my Torí ó enemy. ní ẹ̀wà náà ní nínú iṣẹ́ rẹ̀. Because it is Kò still ní in ẹnìkan kò God. sì mọ̀. And nobody Àwọn can tó fathom fi it. ìran náà. Except those who know the vision. Ẹni tí ò bá mọ ìjìnlẹ̀ kan, ìdí ó mọ ìjìnlẹ̀ ayé rẹ̀. Tẹ̀síwájú. òun náà ni ó wà ní àtètèkọ́ṣe pẹ̀lú ọlọ́run Yes. nípasẹ̀ rẹ̀ ni a ti dá ohun gbogbo Yes. lẹ́yìn rẹ̀ a kò sì dá ohun kan nínú ohun tí a dá Yes. nínú rẹ̀ ni ìyè wà. Láti jẹ́ ká wo content yẹn, a ò dáhùn kan nínú ohun tí a dá. Nothing was created out of what was I created. always love these opening verses of St. John. Ibi yìí máa ń dùn mọ́ mi níbi ìbẹ̀rẹ̀ St. John. It is the dialectics of heaven. Ó sọ̀rọ̀ nípa ti ọ̀run. Èyí tó jẹ́ pé kò lè yé ènìyàn yìí sílẹ̀. That man cannot comprehend this. Understanding of this cannot be linear graphic. Yíyé eléyìí kò sọ You nítorí. discover that as you want to think it on a straight line, Tí a bá fẹ́ rò ní ọ̀nà tó tòrò, it is punctuated by the depth and the height, a ní àwọn kankan tó ń ṣe and the ọ̀nà breadth náà. and the width. Àti bí ó ṣe fẹ̀ tó àti Ọ̀rọ̀ bí ó ṣe Ọlọ́run yìí ni tóbi. mo ń sọ. I'm talking about this word Láti of ti God. kọ́ ṣe lọ́wọ́. Ó ń bá lọ́rùn pé It was with òun God. gan dẹ̀ ní Ọlọ́run. Yet it is God. How is God dwelling with God and contained in God? Báwo ni Ọlọ́run ṣe ń bá Ọlọ́run pé tó sì tún wà ní Ọlọ́run? And that's the divine philosophy that man cannot easily decode. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run tí o kò lè tètè yé Some ọ̀nà. people say you are not decodable. Some people that you are not decodable. Some people that you are not decodable. Man can try. Àìníyàn lè gbìyànjú. Wọ́n lè gbìyànjú pé ẹ jẹ́ ká wo orí ẹ̀, ẹ jẹ́ ká wo ọrùn ẹ̀. Let's see the source Suddenly níbi tó ti ń tan lọ tó rò pé straight line, á kàn di circle. where they think there's a straight line. Bó tẹ̀ ṣe fẹ́ dópin òpin circle, á kàn tún di triangle. When you get to the bottom, the end of Bó the tẹ̀ ṣe become a gbìyànjú, triangle. ó lè wá di hexagonal. And as they try to do That something is the else, way the Lord works. bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ Ni mo fi nìyẹn. máa sọ pé lọ́dún yìí, That is why I say this year. Ọlọ́run á sọ ẹ̀dá wa máa rí ìyá. Agbára ayé kan kì yóò rí di rẹ̀. Ọba Síríà níta ló dúró ti ọba Ísírẹ́lì The king of Syria said tó to ti the ń mọ bí king mo ṣe ń of jáde Israel àti bí mo ti ń wọlé. that knows my going out and Tó my mọ ohun tó ń coming. ṣẹlẹ̀ nínú ìyẹ̀wù mi. Knows what happens in my When the household. Lord is on your side, Tí Ọlọ́run bá wà pẹ̀lú you rẹ, become a riddle they cannot solve. àwọn àdàbí ohun tí ayé kò lè wò. You become a real power base. Wàá dàbí agbára tí a kò lè ṣí. And even when you are phlegmatic in your locomotion, Ní ìgbà tí o bá wà níbí ẹ̀yìn they may think you are faster than snakes running. Nítorí wípé agbára kan wà nínú rẹ̀. because there is a power Sọ fún in you. pé you are more than you are. O ju bí o ṣe wà lọ. Jọ gbà kó sọ fún O bẹ́ẹ̀. ju bí o ṣe wà lọ. Sọ fún bẹ́ẹ̀ yìí pé you are more than O you ju are. bí o ṣe wà lọ. Why am I asking you to repeat this? Kí ló dé tí mò ń ní kẹ́ tún sọ? So that o ní di àkàrẹ lórí ohun kékeré. So that you will be based on very little things. It's important for you to know Ó ṣe pàtàkì fún ọ láti mọ̀ that your problem, pé wàhálà rẹ, the mountains of your life, àwọn òkè ayé they rẹ, are so small wọ́n kéré compared to your God. sí Ọlọ́run rẹ. And if your God is higher than your Tí mountain, Ọlọ́run rẹ bá ju òkè rẹ then lọ, your mountain becomes a playground. òkè rẹ ọ bá dàbí ṣeréṣeré Nítorí wàá gorí ẹ̀ kọjá. because you walk over it. What makes you feel bad? Nǹkan tó ń jẹ́ kí inú rẹ bàjẹ́. Tí o rò pé "Ah, báwo ni màá ṣe kọjá láàrin tí ọ̀tá dẹ̀ ń yọ̀?" That you think how will you surmount it at the end of Ọlọ́run the pè ní journey. toy God calls it a toy. plaything. Ohun tí ọmọdé fi ń ṣeré. Ìpọ́njú tó gbé wọ wákàtí tó ní eléyìí tó di o. The problem you are Ó celebrating di òwú ẹ̀. becomes a plaything. Just like a cotton wool. Ó dàbí òwú ìṣeré. Olóògùn sọ pé ìpọ́njú wa tí ó fẹ́rẹ́
He said, our trouble that is, our afflictions that are light, our afflictions that they are working in us. An unfolding process of God's glory. Ìpọ́njú tó gbé débi tó fẹ́rẹ́ lójú ẹ̀ ni pé etí mo rò pé eléyìí sọ́dọ̀ máa jókòó tì mí ni. can you stay with me, please? Má jókòó ti gàrí ìpọ́njú kó máa wà mú. Don't celebrate your problem. Dìde nídìí ẹ̀. Rise and walk on it. Bó o bá lè sọ́dọ̀ ẹ̀fà kó dànù. If you can't turn it into food, Tó o bá lè throw it. dànù wá jó oúnjẹ tó dára ju ẹ̀bà yẹn lọ. If you throw it away, Agbára Ọlọ́run rẹ ni. it is the power of your Báwo God. sọ pé you are going places? Ó ń lọ sí ibi tó ga. Ẹ lè sọ fúnra Ó ń lọ sí ibi tó ga. Ó sọ fún dáadáa. Ó ń lọ sí ibi tó ga. Ibi tó wà lánàá yàtọ̀ sí ibi tó wà ní ọdún yìí. Where you are yesterday is different from where you are today. nínú rẹ̀ ni ìyè wà. Ìyè wà bẹ́ẹ̀. Ìyè náà sì ni ìmọ́lẹ̀ Ìmọ́lẹ̀ aráyé. ni ìyè náà. Ìmọ́lẹ̀ náà sì ìmọ́lẹ̀ nínú òkùnkùn. Yes. Òkùnkùn náà kò sì borí rẹ̀. I love that statement. Mo fẹ́ràn ibẹ̀ Sọ pé yẹn. òkùnkùn kì yóò borí rẹ̀. Darkness will not overcome you. Ẹ gbàdúrà fúnra yìí. Darkness will not overcome you. Ẹ sọ nígbà kẹta kókó. Darkness will not overcome you. Ó lè gbìyànjú. You may try Ṣùgbọ́n ìwọ yìí. for you. Bí mo ti ń wọ èyí. Òkùnkùn ní borí ẹ̀. Darkness will not overcome you. Ṣùgbọ́n ìyá tún tàbí ìdí kàkàn dábìlì òwúdà. Ó ti Ọlọ́run jẹ́ ní Ọlọ́run. What God is God is Kò God. ní ní Ọlọ́run lára kó wá di ènìyàn lára It ẹni. will not be difficult for Ẹ̀ẹ̀kan ló God. ti ṣe é. He has only done Nínú this Jésù Kristi. in Jesus Christ. Fúfà, Fáìdì, Túkà, Àtínà, Tántàkọ̀ òkè méjì jẹ́ ọ̀fọ̀rúnmà. Bí o bá jẹ́ òkè mẹ́fà, bí méje tẹ jalura wọn. If you are 6 or 7 mountains joined Tẹ́ẹ̀gẹ́ together dúdú ọ̀tẹ̀ ní òkùnkùn ni wá. and you wear black and say, Ẹnìkan kan tó ń jẹ́ ìmọ́lẹ̀. there is somebody called light. Àpáta ayérayé òun òdodo. Never lost your faith. Tí òkùnkùn kì í borí. Darkness does not Bó bá rárí wọn ní ìjọ yìí wá. Ìmọ́lẹ̀ yóò gbiná lára. Ohun tí mo ń wí ni wípé. What I'm saying is, Olólùwà, àyà mi balẹ̀. Olólùwà, Àyà mi balẹ̀. Ogun ọ̀run ṣe ń gbọ́rùn mi. Àgbà ọ̀run ṣe ń gbọ́rùn mi. Ewé ọ̀run ṣe ń gbọ́ tèmi. Ẹ̀mí ni wọ́n ṣe ogún mi o. Olólùwà, àyà mi balẹ̀. Olólùwà, àyà mi balẹ̀. Olólùwà, àyà mi balẹ̀. Olólùwà, àyà mi balẹ̀. Olólùwà, àyà mi ẹnìkan oṣù ló lè la òwì bẹ́ẹ̀. it's only one person that can say, Ẹ wọ́n sọ́dọ̀ mi. come to me. Ẹ̀yin tó ń ṣiṣẹ́. All you that labor Àti ẹ̀ ń ṣiṣẹ́. or subletting. Ó ní òun yóò fi He said he will, ìṣúra ní kún ọkàn wa. he will give us Torí àjàgà ti ẹ rọrùn. because his body is Ẹ̀rù light ìfúyẹ́. and his body light. Òun lè wá wà. You are common to Ẹ ò you. ní gbé ẹ̀rú ó padà. O ò ní gbé àìsàn padà. O ò ní gbé ìbànújẹ́ padà. O ò ní gbé ẹkú òsè padà. Ara rẹ yóò lọ. Ọ̀run yóò tù ọ́ lára. Ìnira yóò dópin. Jòkó díẹ̀ mo ti fẹ́ parí. Sit down for a while. I'm almost Ọkùnrin kan wà tí a rán láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Orúkọ ẹni tí ń jẹ́ Jòhánù. Bẹ́ẹ̀ni. Òun náà ni a sì rán fún ẹ̀rí. Yes. Kí ó lè ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà. For every one of you, fún ìkọ̀kọ́nù wa. there is a testimony there. Amen. Ìjẹ́wọ́ oore wá wà. As we heard for Jesus Christ, Bí a ṣe ní fún Jésù Kristi. John was his testimony there. John ni ó sọ ti ẹ̀rí rẹ̀. Àti àwọn wòlíì. And the prophets. For every one of you, Fún ìkọ̀kọ́nù wa. you did not just happen. A ò kàn déédéé ṣẹlẹ̀. There was a thorough plan in heaven Ìjókòó wà lọ́hùn tí wọ́n ṣe ìpinnu. before they decided to make you one of God's creation. Kí wọ́n tó fi ọ́ ṣe ìkọ́nú àwọn ìṣẹ̀dá And what you Ọlọ́run. are going to become Àti ohun tí o máa dì. has been lined up. Àti sọ ọ́ tẹ́lẹ̀. The path that you will tread, Ọ̀nà tó máa gbà. the places you will visit,
ibi tí o máa dé. The honor that you enjoy your person. Àwọn nǹkan tí ọlá tí a máa And ṣe the fún ọ. preparation of heaven for your earthly existence. Àti àwọn nǹkan tí a ń ṣe láwùjọ. You are not an accident. O ò kì í ṣe ìṣẹ̀lẹ̀ You lásán. are not an accident. O ò kì í ṣe ìṣẹ̀lẹ̀ lásán. Ibi tó gbà wá yẹn, Where you came from, Ọlọ́run mọ̀ nípa ẹ̀. God knows about it. Ohun tí wàá dà láyé, What you become in àti life kọ́ ọ́ pé has already been written. àfọ ẹnikẹ́ni láyè láti yí padà. Nobody can change it. Nítorí náà, Therefore, ẹlẹ́rìí ni Jòhánù jẹ́. John was a witness. Òun pàápàá kọ́ ni Kristi. He was not the Christ. A number of miraculous persons before Christ, Àwọn ẹlòmíràn kan ti ṣáájú Jésù wá. they had a feeling they were Christ. Wọ́n ní èrò wípé Kristi They làwọn. thought that the nature of their creation, their heritage, their birthplace, their nativity, Nítorí bí a ṣe dá wọn pé ó bí discourse Christ, ó jọ ohun tí wọ́n kọ sílẹ̀ fẹ́ni tó pọ̀ wá di Kristi. looks like the person called Christ. The person that was foremost in this group ni Paul. Ẹni tí ó jọ eléyìí jù ní Pọ́ọ̀lù. In the Christology of Paul, Nínú bí a ṣe kọ ti ọ̀rọ̀ Pọ́ọ̀lù, ó ní he said, níwọ̀n ìgbà tó ń ti decide wípé òun ò ní láyà, when he òun ò has ní bímọ, decided àwọn ti that olódodo, he won't have a tó wife, dẹ̀ ní no àǹfààní children, gbogbo ẹ̀kọ́ tó ń kọ́ and the yìí, only and the benefit àti of gbogbo his àwọn oyè tó ń gbà yìí. and the benefit of his education. Ohun tí mo dẹ̀ kánú Bíbélì yìí, And what I read ó in the dàbí pé Bible èmi Paul ni wọ́n ń tọ́ka sí. is as if they are talking about me, So Paul. in the Christology of Paul, Paul thought he was the Messiah Paul ló pé òun ní olùgbàlà until títí his encounter with Jesus tí Christ ó fi pàdé Jésù ní ọ̀run kẹta. in the third heavens. Tẹ́nìyẹn wá sọ fún yín pé And he told him, Pọ́ọ̀lù Paul, Sọ́ọ̀lù ló ń jẹ́ tẹ̀yẹ. he was Saul then. Èyí ṣe tó fi ń tàpá sí ẹ̀kún láì ní bàtà. Ó ní ṣé ẹnìkan wá pọ̀ jù mí lọ ni? He saw anyone greater than Èmi me. náà ni Mẹ̀sáyà. I am èmi ní olùgbàlà. Ẹ ló bá mi sọ̀rọ̀. Who is talking to me? Èmi Jésù Kristi. I am Jesus Christ. Ọ̀rọ̀ Jésù tí mo rò pé mi ni. This Àṣẹ lòmíràn ni. So it's not me, it's somebody else. Wọ́n tó sọ̀rọ̀ pé díẹ̀. And before they gone find their conversation, Olúwa ti bù fọ́jú nù. Jesus has blinded him. Jọ́ má fi ara rẹ̀ kó tí o kò jẹ́. Please don't allocate what you are not to yourself. You are boundary span and limited. Only ibi tí Níbi tó lọ wá bí ẹ sí. wherever God places you, And you are only there for a finite period. ó wà ń bẹ̀ fún ìgbà díẹ̀ ni. Christ is the only one existing to infinity. Kristi nìkan ló wà títí láíláí. Àfìgbà tó délé ọ̀kan náà ọmọ ẹ̀yìn tọ́tẹ̀ ló ń bọ̀ yẹn. Mọ̀tán ló ń pààyàn yẹn. Not until he got to one of the disciples, Kò mọ̀ ikú Ọlọ́run ti demystify ẹ̀. he didn't know that God has been Gbogbo mystified. ọ̀tá yín á demystify ẹ̀. Gbogbo ẹni tó ń gbéraga sí ayé yín á demystify ẹ̀. Ipò ọlá rẹ̀ kì yóò ṣe ipò mọ́. Àyè rẹ̀ kì yóò ṣe àyè mọ́. A ó gba agbára lọ́wọ́ rẹ̀. Ohun tí mo ń wí ni wípé What I'm saying is, John tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí. John that we're talking about Ó sọ̀rọ̀ òtítọ́. said the truth. Ó ní Jésù kò lè ṣaláìmọ́ pọ̀ sí. Said Jesus cannot but Èmi kò lè ṣaláìmọ́ rẹ̀yìn. and I cannot but decrease. Mi ò tiẹ̀ lè tú okùn bàtà I ẹsẹ̀ rẹ̀. cannot even unless his shoes. Jọ̀ọ́ bá yé bá fi okùn nǹkan tó jẹ́. If the world wants to Tètè elevate sọ you, fún wọn pé mi ò tó bẹ́ẹ̀. tell them you are not up to it. Tí wàá kúrò nínú òdodo kan tí wàá bọ́ síbẹ̀ ẹ̀ṣẹ̀ ńlá mìíràn. Don't live a righteousness into a sin. Nítorí náà, Therefore, ẹ kọ́ ọgbọ́n nínú ọ̀rọ̀ tẹ̀síwájú ní ẹ̀sìn kẹsàn-án Bẹ́ẹ̀ni. ìpàdé. kí gbogbo ènìyàn kí ó lè gbàgbọ́ nípasẹ̀ rẹ̀ Yes. òun kì í ṣe ìmọ́lẹ̀ náà Rárá. ṣùgbọ́n ara wa láti ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà Yes. ìmọ́lẹ̀ òtítọ́ ń bẹ tí ń tàn Gbogbo wọn yá ń mọ́lẹ̀ lé ọlẹ́rìí ìmọ́lẹ̀ Ọlọ́run. we are all witnesses of the Lórí ẹ jẹ́ kí light of God. ìmọ́lẹ̀ wa kó mọ́lẹ̀ níwájú ènìyàn. Let your light Kí wọ́n rí iṣẹ́ rere wa. Kí wọ́n lè yín bàbá wa tó ń bẹ lọ́run and lóko. glorify your Father in Your heaven. conduct, Ìwà your wa, conversation, ìsọ̀rọ̀ your wa, character, ìwà wa, your contribution, ohun tí a ń and your ṣe creed àti ohun tí a are the gbàgbọ́. testimonies of your personality in Christ. Òun ni ìjẹ́rìí wa nípa Tẹ̀síwájú. Kristi. ìmọ́lẹ̀ òtítọ́ ń bẹ tí ń tàn mọ́lẹ̀ fún olúkúlùkù Bẹ́ẹ̀ni. ènìyàn tí ó wá sí ayé Ẹ̀hẹ́. òun sì wá lé ayé Ẹ̀hẹ́. nípasẹ̀ rẹ̀ la ti dá ayé Ẹ̀hẹ́. ayé kò sì mọ̀ Ẹ̀hẹ́. ó sọ àwọn tirẹ̀ wá Ẹ̀hẹ́. àwọn ará tirẹ̀ kò sì gbà á. Dúró bẹ́ẹ̀. Ibì kan ni Jésù gbà kọjá. Jesus passed through a place. Wọ́n gbà. They did not receive Títí it. dòní ni ọ̀pọ̀ Júù kò tí ì gbà. Up till today, the Jews have not Ọ̀pọ̀ accepted it. onígbàgbọ́ dẹ̀ wà bẹ́ẹ̀ tí kò tí ì gbà. And many Christians
have not received. ìwà rẹ̀ ń takò pé Jésù wá sáyé. Your behavior ọ̀rọ̀ rẹ̀ ń takò pé Jésù kú fún your ọ̀rẹ́ words lẹ́sẹ̀. contradict that. àti ohun gbogbo tó jẹ́ pé Jésù jẹ́. And whatever Jesus. yàtọ̀ sí pé kó bá ọjọ́ pé Jesus is Lord. Other than you say pé Jésù ni Olúwa. àwọn ẹ̀mí èṣù náà jẹ́wọ́ ẹ̀. Even the evil spirits so confess. you are not different from them. Oh, yàtọ̀ sí wọn. ẹ jẹ́ ká lo ọdún yìí. Let's use this to year. turn a new leaf. Láti yí padà. a person misbehaving kì í mọ̀ kó misbehave. Somebody misbehaving does not necessarily know. mo wo inú tẹlifíṣàn lánàá. I was watching the television yesterday. a mad woman. Obìnrin aṣiwèrè kan. kì í dẹ̀ ṣe pé wọ́n fi ṣeré orí ìtàgé. It was not a drama. reality. Ohun tó ṣẹlẹ̀ ní. níbi tó wà ẹni tó bá wo channels. If you watch ní channel aago mẹ́wàá àná. at about 10 p.m. yesterday night, nígbà tí wọ́n dọ̀gbẹ̀. when they got to her, àwọn olówó àwọn ọlọ́rọ̀ wọn máa wá lọ síbi tó wà. the rich and the wọ́n máa ní wealthy àṣepọ̀. go tó to bá ti tún sleep bímọ. with her. wọ́n ti kó wọn ní yọjú. And when she gives ó birth tún to nígbà tó ọmọ the yẹn bá ti tún tó wọ́n. until the child is weak, orí àwọn ọlọ́rọ̀ tó wá ń bá wọn torí wọ́n ń ṣe ritual. they were using her for rituals. nígbà tó ní ẹ bá sọ̀rọ̀ And when they were speaking with her, ó ní I let you know I'm not mad. ó sọ fún pé mi ò ṣí èrè. I am not mad. Mi ò Who ṣí is saying èrè. I'm mad? I'm not Ta mad. ló sọ pé mò ń ṣí èrè? afọlẹ́rìn yẹ̀gìyẹ̀gì He will láàrin. smile again. because as far as she's concerned Bí ó ṣe mọ̀, she is normal. ara ẹ̀ yá. ọ̀pọ̀ ìgbà láàmú wípé a ò normal. Many times we don't know we are not normal. àwọn rò pé a normal. And we think we are normal. wọ́n sọ nínìkan wọ́n ní They said àwọn somewhere abnormal person mental case ní Nàìjíríà. that the abnormal people wọ́n ní wọ́n á fẹ́ tó bí 20 to 30% population wa. are about 20 or 30%. láàárín gbogbo àwọn àtọ̀rọ̀ borí wa pé. Among those of us that we think we are safe, wọ́n pé orí ò ní dàrú o. your head will not be safe. lọ́kọ́ mi sọ fún dáadáa o. Your head will not be safe. sọ dáadáa o. You will not be safe. ṣùgbọ́n But ó tó àwọn tirẹ̀ wá. he went to his àwọn tirẹ̀ kò gbà á. yet they did not iye receive him. àwọn tó gbà ló fún ní agbára. Those who received him became except power. we accept him Àfi tí a bá gbà as the á Lord and Saviour. bí Olúwa àti those olùgbàlà things we are wa. asking God to do he will not do it. Àwọn kan tí a fẹ́ kó ṣe kò ní you ṣe. cannot deny his son A lè and take advantage of his treasure. so tá a bá fẹ́ wà nínú Ọlọ́run ká rí èrè gbà. if you want to be in God and ẹ gbà á ní Olúwa àti olùgbàlà. accept him as the Lord and ẹ wá Savior máa wàásù rẹ̀ fún gbogbo ènìyàn. and preach to the nínú people gbogbo ìrìn àjò rẹ. in all your journeys. sometimes you find it difficult to accept your true person. Nígbà míì ó máa ń ṣòro fún wa láti gba ayé èèyàn tí a jẹ́. àfẹ́ gbà. We don't want to accept. ó máa ń bínú o. I get angry. mi ò kì í bínú. I don't get mi angry. ò kì í bínú. I say I don't get angry. ẹsìn nílẹ̀ wọ́n ní mi ò kì í bínú. I said don't worry, I don't get angry. ìgbẹ́ wọn ní láti sọ fún ẹni tó jẹ́ mọ́. Do you need to be explained? try and be true to yourself. Ẹ jẹ́ aṣòótọ́ fún síra wa. know what you have to change. Ká mọ ọkàn tó yẹ ká and yí to padà. make the environment you are in a lot better. Kí a sì jẹ́ kí àyíká wa kí ó dára remember jù you are bẹ́ẹ̀ lọ. never under situation or circumstance. Ẹ jẹ́ kí a mọ̀ pé a kò sí lábẹ́ you are under grace. a wà lábẹ́ orí and the ọ̀fẹ́ glory of God. àti ògo ó kù Ọlọ́run. díẹ̀ kó parí àmọ́. ṣùgbọ́n iye àwọn tí ó gbà á Yes. àwọn ló fi agbára fún láti di ọmọ ọlọ́run Yes. àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. gbọ́ sọ pé nítorí tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Because you accept his name tí ó gba ìrìn àjò rẹ̀ gbọ́. and you accept his journey àti iṣẹ́ ìríjú rẹ̀. and his fún ìgbàlà rẹ̀ àti ẹjọ́ tó wà nínú rẹ̀ nítorí pé ó gbà á gba agbára gba agbára gba agbára ó di ọmọ ọlọ́run ó di ògo ọlọ́run ó di ẹwà rẹ̀ ó di àtúnbí nítorí pé ó gbà á máa ṣe bẹ́ẹ̀ títí ògo ìfọlọ́run lókè ọ̀run ó kù bí ẹsẹ̀ mẹ́ta. àwọn ẹni tí a bí Yes. kì í ṣe nípa ti ẹ̀jẹ̀ Yes. tàbí nípa ti ìfẹ́ ara Yes. bẹ́ẹ̀ ni kì í ṣe nípa ìfẹ́ ti ènìyàn Bẹ́ẹ̀ni. bí kò ṣe nípa ìfẹ́ ti ọlọ́run Yes. ọ̀rọ̀ náà sì di ara Yes. ó sì ń bá wa gbé àwa sì ń wo ògo rẹ̀ Yes. ògo bíi ti ọmọ bíbí kan ṣoṣo láti ọ̀dọ̀ bàbá wa Bẹ́ẹ̀ni. ó kún fún oore ọ̀fẹ́ àti òtítọ́ Bẹ́ẹ̀ni. Jòhánù sì jẹ́rìí rẹ̀ ó sì kígbe wípé Ó ti- èyí ni ẹni tí ó ti tán ó ti tán torí ìwọ kan ló wá bẹ̀rẹ̀ rí lẹ́yìn Jòhánù. Amen in Jesus name. ohun tí Olúwa sọ fún wa níbí ni wípé What the Lord is telling us here is ká appreciate the incarnation of Jesus Christ. ṣé àwọn tó ń bẹ̀ ní incarnation ní Yorùbá? ok ẹ máa ronú sí kẹjẹ gbọ́. ìparadà rẹ̀ láti wá gẹ́gẹ́ bí ènìyàn. is the
incarnation as man, ògo ọ̀run tó bọ́ sílẹ̀, the glory of heaven that he left, ẹwà ìjọba tó fi inú rẹ̀ kúrò. the beauty of his kingdom that he left. Ṣùgbọ́n nítorí pé kò jọ wá lójú, But because we don't appreciate it, àgbà we did not receive it, ẹni tó ń jẹ́. who he is. Bẹ́ẹ̀ torí tiwa ló ti ṣe tòun yẹn tó fi yí lẹ̀. Yet that was why he left heaven. A perfect God becoming a perfect man. Ọlọ́run tó pé tó wá Láti fi bí a ti lè dàbí Ọlọ́run hàn wá. to show us how we can be like Ká God, máa wo àwòrán rẹ̀. so that we can look at Kò his bá máa image bẹ́ẹ̀ lọ́wọ́ ara rẹ̀ pé and ask yourself that ọ̀rọ̀ tí mo sọ ní ibi program yẹn. that word I spoke at that program, Ìṣe bí Kristi àti sọ̀rọ̀ tó bá máa sọ̀rọ̀ ń bẹ̀rẹ̀ yẹn. would Christ have spoken like that? Ìwà tí mo wù níbi meeting club wa yẹn. The way I behaved at our club's meeting, Ṣé bí Jésù àti ọ̀tọ́ bá wà ní club bẹ́ẹ̀ ni? is that how Jesus would have behaved? Ohun gbogbo tó jẹ́ pé mo ṣe táyé ń wò mí. All that I do that the world Ṣé do, Jésù á máa ṣe bẹ́ẹ̀ bí? is that how Jesus would have done? Àwa wo ògo rẹ̀. We are looking at his glory, Irú ògo tí Mósè sọ pé jẹ́ kí n fi ògo rẹ̀ hàn mí. the kind of glory Moses asked for, Tí Ọlọ́run sọ pé and God said, o ò lè rojú mi o, you can't see my face, o ò tó bẹ́ẹ̀. you are not Bó o up bá rí wàá kú. to, if you see it, you will die. Ìwọ àtẹ̀mí You are láì right. gbààwẹ̀ láì gbàdúrà. Without fasting Àwa or wo praying, ògo rẹ̀ we are now seeing his bíi glory ti ọmọ bíbí. like that of a newborn, full of Àti grace òtítọ́. and What truth. was denied those powerful prophets of old? Ohun tí a kò fún àwọn wòlíì We are now àtijọ́, beholding. òun ni àwa wò We are ní. even an example of him. Àwa gan tí ẹ̀ ní apẹ́rẹ́ rẹ̀. Oore ọ̀fẹ́ yẹn That grace àti òtítọ́ and the truth tó ń dúró fún. that you are waiting Ìjọ for, dúró bẹ́ẹ̀. are you waiting for it? Ìjọ wà bẹ́ẹ̀. Are you like that? Ìjọ jẹ́ bẹ́ẹ̀. Are you like that? Ìjọ ń ṣòtítọ́ Are you truthful? sí ara rẹ̀. Even to yourself? Ẹlòmíràn á dẹ̀ mọ́ mọ̀ kúrọ́ mọ́ ara rẹ̀. Some people lie against themselves Ohun kékeré lọ́jọ́ míì. over little things Ó lè sometimes. wá di ńlá fún ẹni tó jẹ́ pé àkùrọ́ fún. May become a big thing to those to the person lies to. Ó wà nínú ilé. You are in the house, Wọ́n wá ẹ wá. somebody comes looking for you, Ẹ bá mi sọ fún pé mi ò sí. tell him I'm not at home. Little lie. Àwọn irọ́ kéékèèké, Ọmọ tó ní kó sọ fún wọn wípé ò sí nílé. the child you have taught how to lie, Kó wá lọ bẹ́nìtàn wípé now went to that person. Daddy said Bàbá mi sọ pé I should tell kí you n sọ fún ọ pé that is not at home. òun ò sí nílé. Àṣírí tí ọ̀dí òtún. The secret is exposed, Ó kún fún orí ọ̀fẹ́ full of grace àti òtítọ́. and truth. Ẹ̀bá try. We should try Láti sọ fún ẹ pé for 2018 in this new year. sọ pé mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ I want to talk to you ọ̀rọ̀ ńlá ni o. with a blessing. Ní 2018 In this new year, o gbọ́dọ̀ dàbí Jésù. you must be like Jesus Kó o kún fún orí ọ̀fẹ́ and be full of grace àti òtítọ́. and truth. Òtítọ́. Truth. Òtítọ́. Truth. Láti January 7 From January 7 di December 31 to December 31st, dámájẹ̀mú make a covenant kó o ní purọ́ that you will not lie níbi ọjà in your trade, nínú ilé at home, níbi iṣẹ́ at work, nínú ẹgbẹ́ rẹ in your band, nínú ìjọ yìí in this church. òtítọ́. Ìjọba ìsìnkú ọlọ́run bàbá ọlọ́run àkọ́ láàrin ti ọgbọ́n àti òkùnkùn wà fún láì pàtó láíláí.